ìwọ tó bá ṣe alábàápàdé fídíò yìí, bá mi share fọ́pọ̀lọpọ̀ èèyàn káwọn náà jẹ àǹfààní ẹ̀. Bẹ́ẹ̀ ni, ọwọ́ tó fi share náà ò ní fi gbé òkú ọmọ sí. Iṣẹ́ tí èèyàn fi ń rí ògo lò níṣẹ́ yìí, iṣẹ́ tí èèyàn fi ń rí ògo ẹ̀ lò. Àwọn kan wo ni ẹ máa lọ wá? Ẹ lọ wá ewé àlùpàídà, òun ló wà nísàlẹ̀ yìí. Kó pọ̀, kò ní ìdíwọ̀n, kò ní òye. Ewé àánú, òun ló tẹ̀lé, kò tí ì tán síbẹ̀. Ewé àánú. Ẹ kó ewé àánú sí, kó sí. Lẹ́yìn ewé àánú, àwa kó ewé oríjì sí. Ó jẹ́ ewé mẹ́ta. Ewé oríjì ló máa wà lókè. Ewé oríjì ló máa wà lókè. Lẹ́yìn tí a ti kó ewé oríjì sí, ẹ fa atare kan sí lẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ fa atare kan sí lẹ́gbẹ̀ẹ́. Ẹ fọmọ orí ẹ̀ dé, ẹ jó o. Lẹ́yìn tí ẹ bá ti jó o, lẹ́yìn tí ẹ bá ti jó o, ẹ lọ kó kúná. Ẹ dà pamọ́ sínú kankan. Lẹ́yìn tí ẹ bá ti rọ́ pamọ́ sínú kankan, ẹ wá lọ wá epo, ògèrè epo tàbí ìbá jẹ́ ògèrè epo, ìbá jẹ́ epo lásán. Ẹ jẹ́ ká dà á sínú àpò ìjóògùn tí a fi jóògùn yìí, ká tún gbé kaná yẹn padà náà bákan náà, kó gbóná dáadáa, kó gbá. Lẹ́yìn tí ó bá ti gbá, ẹ jẹ́ kí a wá dà lérí iṣẹ́ yìí nínú ibi tí a rọ́ pamọ́ sí. Ká wá jí papọ̀ dáadáa. Bí a ṣe máa lo iṣẹ́ yìí nìyẹn. A máa là ní àràárọ̀ alálẹ́, àràárọ̀ alálẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Kò sí bí ọ̀nà onítọ̀hún ṣe lè dí tó, ó máa rí ògo ẹ̀ lò. Ẹ máa ṣàdúrà tí ẹ bá ti fẹ́ lo àlùpàídà. Dákun bá mi pa gbogbo ibi ayé mi, bá mi padà sí rere. Ṣáré pèpè, bá mi pe ire ọlá, ire owó ńlá, pè wá bá mi. Ẹ ṣàdúrà sí mi. Ewé àánú ló ní kí gbogbo ọmọdé tàgbà kan máa fohùn rere ṣàánú mi. Ẹ ṣàdúrà àwọn nǹkan tí ẹ fẹ́ náà, ẹ sọ. Àwọn eléyìí tí ẹ fẹ́, ẹ sọ. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo wa la máa rógo wa lò. Bí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́ Ọlọ́run. Bó ṣe kéré mọ́ iṣẹ́ tó ń jẹ́ dọ́là ni.